ọdọdún là ń rọ́rọ́ gbọ́. ọdọdún là mi ra ùsà, ọdọdún là fi rọ mobi látẹ. ọdọdún lẹ ọmọ bẹbí bẹbẹ ti ń bẹ, bọdún bá ti dé. ọlọ́dún ní mọdún rẹ lọ́dún, àkànbí Idris ní sọjọ́ ọbí. ọdún ayọ̀lẹ́ ọmọọṣẹ́ onísọdún bànújẹ́. mẹbí jẹ́jẹ́ ni mo jòkó o, tí ìrẹmi dé balikisi ní bóhun rẹlé bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin lọ́mọ Èkó Àkété ìlú ọgbọ́n o, Èkó Àrómi sálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ nílé bàbá tó bí ẹ̀yin lọ́mọ. ẹ̀yin lọ́mọ Arósẹ́sẹ́ Májà Èkó Àkété ìlú Òkun Alágbálúgbò omi ni bàbá tó bí ẹ̀yin lọ́mọ. ta ló lẹ̀ lómi lẹ́kọ̀ọ́ ilé, ẹbí wọn pé ta ló ná bàtà bútú bàbá omi ìkómi. ta ló là bàtà bútú bàbá odò kodò. Èkó Àdélé o, tí àǹgẹ̀rẹ̀ ti ń sáré ju ènìyàn ẹlẹ́sẹ̀ méjì lọ nílé bàbá rẹ̀ gangan. ẹni tó bá lọ sílùú Èkó tí kò bá gbọ́n, bóní tọ̀hún lọ sílùú ọba kò lè gbọ́n mọ́. afẹ́fẹ́ tó nípọn wà ní bèbè okun bàbá tó bí ẹ̀yin lọ́mọ. fàájì tó nípọn wà ní bèbè ọ̀sà. ẹ̀yin lọ́mọ Afíjú wọjà àárín gbẹ̀ndẹ́kẹ́, ọ̀bùn àwọjà apá sìọ̀sìọ̀ nílé paramọ́lẹ̀ tó bí ọlọ́mọ. ẹ wá ní fọdún eléyìí ṣàṣe mọ ọkọ olúwa rántí mi bàbá Mazida aláṣẹ Irèmi Tèkì. mo ti dé láti ibi tó rán mi lọ.